Ilu tan so pe ko odo ni josi adupe oluwa ti foriso. Tan so pe ko do ni josi re o ogene te jo ye lo won o mo o Prince Larry Teju will show up on Moji. Doctor Peputando for Princess Mubi. Allah Roti me, Yogi de Law, come here. Tell me your tender lamb to quell the world in you. Aba yo mi o omo ojo la oso Bola wole omo ebe o abi ola Baba made ti foyin si o Momo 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 Oluwa lo ni la tekun re Aya ta won so jejo sinu re O fi dire so le sori oku Ati lori iso mi Emi yo boju mi sori oku won ni Ni bo ni ran lowo mi yo ati wa Ìrànlọ́wọ́ mi yọ́ tọwọ́ ètò mẹ́rin wá o, ọba mi tó tẹ́lẹ̀ sí ẹni tẹ́ni, bàbá tó ta sọ́mọ́ bí ẹni ta ṣọ́ mọ́ mọ́. Mo mọ̀ mo mọ̀, Olúwa ló nílé atẹ́gùn rẹ̀, àyà táwọn tó jẹjọ́ sínú rẹ̀, òfìdí rẹ̀ sọ lẹ́sọ̀ rí ọkùn, àti lórí iṣẹ́ omi. Ẹ̀yin ẹgbẹ́ ṣì lọ bí dásì. Ẹ má ṣe jẹ́ ká bóyá. Ẹ má ṣe bẹ̀rù, ẹ kún fún ayọ̀. Nítorí Jésù ló dẹ̀gbẹ́ yìí sílẹ̀. Kò tí ń gbé ṣùgbọ́ kùnú. Bàbá sọ̀rọ̀ wá dáyọ. Mo mọ̀. Olúwa ló nílé atẹ́gùn rẹ̀. Àyà táwọn tó jẹjọ́ sínú rẹ̀. Ó fi jí rẹ̀ sọ lẹ́sọ̀rẹ́ òkú. Ati lori iṣẹ́ omi. Tọrọ kejì ọ̀dà ni la ń pè mí. Àwọn olùfẹ́ mi tó ti lọ, tó ti lọ. Mo fẹ́ lọ bá wọn wọlé ogo. A kì yóò ya mọ́ títí láìláìláìláì. Wọ́sílẹ̀ ìfẹ́. Ìwé Jésù ló sọ fún mi. Pé angẹ́lì gbé mi lọ́hùn báyọ̀. Jésù mú mi wọlé ògo. Mo mọ̀. Olúwa ló nílé atẹ́gùn rẹ̀. Àyà táwọn tó jẹjọ́ sínú rẹ̀. Ó fi di rẹ̀ sọ lẹ́sọ̀rẹ́ òkú. Àti lórí iṣẹ́ omi. Délé ọmọ bá ròdì onílọ́rí o. Ọkọ Princess Ọjà Bèbí ni. Bàbá tó yín ọmọ bá ròdì bàbá délé ni Junior. Bàbá tó pẹ́ mọ́ bá ròdì bàbá Fẹ́mi. Bàbá Bídé ni ọmọ bá ròdì onílọ́rí.
dele dele oni lori o baba elo dele oni lori o baba elo dele dele o baba elo dele oni lori o baba elo yeah oni la lo ko oju omi lado oni la lo ko furu funi pata owo yo le ta owo sise funi ala se credit investment Alasha Clear Shipping Company, Alasha Julima International, Alasha Clear Soybean Oil and Cake Industry. Dele dele oni lori o otia. Dele oni lori o baba elo. Yeah. Oni lolo ko oju oni lado. Oni lolo ko furu funi pata. Owo yo le ta o sise funi. Je ba bere lowo Yoruba nipa dele ani dele o baba loje o je ba bere lowo Awusa nipa dele ani dele o meji taraka dede je ba bere lowo Yibo nipa dele ani dele o nlamoku baba jo selu niye o se ni jo ni jibo I will doctor that go we let you I will call you on that to you I will to Rasaki Larry Olare why you shoot to me I will find Jenny I will marry Sidekwe Oh when the sheep Maurice Maurice I will call him Babalola Oh by your shadow to me Emi ati boku Awon la ma ge wodele o kitoko Awon baba wodele o mo bi ti e soro ni waju Oluwa Atun daso lodele mi omo ilori wa ma ri se o da lo wa ma ri se e gboro ro ko ro ko e gbo mo ni mi bebi o e gbo bo da ku pa ye mi o Bola bolo iwa laso Ilise eru ni duro Epo la ibobo Ilise eru ni duro Epo la jo ke ni Ilise eru ni duro Kati la gbe lagbala dede ilori Sama biwa wa lo Rolls Royce gbe lagbala dede ilori Sama biwa wa lo On Jack gbe pelu BMW Sama biwa wa lo Dele ni egbo moji de bi mo ba rode oye sama bi wa wa lo dele ni anora view a ki so mi sama bi wa wa lo Hamas Ladies and gentlemen, vivid imagination is the best choice as your designer. Ladies and gentlemen, vivid imagination is the best choice as your designer. Vivido is the best. Vivido, second to none. Then they design for ladies, then they design for guys, then they design for Shino Pita. Vivid imagination is the best choice as a designer. Go to their factory, 1,000 machines, 1,000 workers. Abbas, then they wait for you to design for you. Vivid imagination is the best choice as a designer. Abbas. Ade bobo mi aye ni
oko iyabo ye mo ba rode awomo suru mo ba rode omo bi si riju ye ni mo ma pere egbo fe mi fe mi bo bo yi oluta yo mi aye ni ala chef pesinas ala chef kanik mo jos oluta yo oko age tutu ye ni mo ma pere baba ta ye lolu mi e jire baba ten je mo ba rodi okunrin ogun ni o ma ye ni omo baba ten ten egbon aleye neye to nto any fit mo jos ale na venue lo mo wa to se mu ta mo to ni yi mi ni oko bi nba mo ba rodi bi nbola baba sanda ye ni mo ma pe baba la re waju ala je vip investment Sky power, baby, dele shine aye ni funlo. Bada bada bamba, aba. Yeba. Sky power, baby, dele shine aye ni funlo. Jeje dami lungu wajalo. Jeje dami lungu wajalo. Awo ma ye ni lora jepe ni kima bo. Iwa furi aju, dawo na raya. Ije sosere o bele ni aje ga o Ije sosere o bele ni ewele Ije sosere o bele ni aje ga o Ije sosere o bele ni ewele Dimeji olodi wonoko ale mi olodi wonoko relia olodi wonoko Otunde olodi wonoko Balogun Ije sosere ba mi soju ya bode Ije sosere Di meji, juju le go, kupa na buru. Moni mo le sani ba jesha o. Checking yo, mo le sani ba jesha. Ama ba le mi, mo le sani ba jesha we. Checking yo, mo le sani ba jesha. Ama re li mo le sani ba jesha o. Checking yo, mo le sani ba jesha. Ama ba le mi yo, boku le mi. Jesha o se re o ni le o. Benga komo la fe. Komo wa ki. Oko alaba ira oje sha o bado je baba awo la bi mi o ba le ki eturo e ba mi buku je sha e do ti o la bi bebi je sha o mero o ka ni yo omo wa boku remi remi boku remi je sha o boku remi o awo ma je ni o boku remi remi boku remi je sha o boku remi o wali aja yi o boku remi remi boku remi je sha o boku remi o Oko lara sosere o aro e ije sha osere o ni le obi mama wa o boku re mi o oya ka lo sile ro ni temi o wa le ro mo tu banjo baba e lo baba e debe ile baba e aba pam pam tara oya ka lo sile ro ni temi o wa le ro mo tu banjo Yeah.
Oti jebu ni le wale otu banjo Ibe ni moti wo wale Speak international ya we Bi mo she polo ni ye Onfo Bale onfo Oko tinu baby o she Olola baba femi Ako tude ya shafa o Ako kate siwa kiwa Ako kate mungiga imo Ako tude ya mutami Lobito disco Melo Aridor promotions Under the apple tree Under the apple tree Nibiti lobito Oti umbafe Under the apple tree Oni dotu Nijita, nijita, nijita Nijita, nijita, nijita Under the apple tree, I got some new I need a promotion. Only the two. Oluwa loko number eh. Number one, to disco, lubito disco, tiwani o. I want to cross a lovely channel.